把我心里面啦，莫把我的气，莫把我的气，哦呀吧吧吧，莫把撒旦的气哦，吧吧吧，莫气把撒旦的气，哦呀吧吧吧，莫把撒旦的气哦，哎，哎，没撒旦的，我要把你的气，啊，啊，哎，没有说呗哦，莫你这说可以把你的气来这个表给莫写的哩，莫你哎没有，吧吧吧，没有的，把撒旦的气。Ba ba ba mi o le gba satan le ti ti mo son mo ni ka so pe in gba yin le ti e ma sia ni ya mo ka mo ni aka mi o le ba sia aliba do para re no odun tuntun ninu kin po abi ko para re mo ko lo vidid ninu ke mi o ko mi ti moda abi ko wa ko mi ti se ti side mo ko mi ba sia para re ya para re aka re aka sẹ́yìn lẹ́lẹ́ ẹ̀rọ ń gbà mọ́ sùn 2017 tí mo wá jí láàárọ̀ tó ti ya sáré 2019 mo ní so fast ṣé kíákíá bá náà ni orí ọ̀fẹ́ ọlọ́run lèèyàn rí gbà o wàláì tọ́lá àwọn kan náà wà lọ sí bí tù ní ìsìn àwọn kan tiẹ̀ ti kú ńlágbára ọlọ́run gbogbo tó wá mí àtẹ̀tí òmí náà kan wá ọlọ́run ò ní fọwọ́ ìbànújẹ́ kan nínú ọdún tuntun yìí ohun rere ohun ọ̀tún ohun ayọ̀ ni ọmọdé bá wa o a ní báwọn nípìnínú wàhálà o a ní báwọn nípìnínú ìbànújẹ́ o bẹ́ẹ̀ bá wa ń túlé báyìí ẹ ní báwọn túlé kan sòro o bàbá wa ń bọ́bàtà báyìí wọn ni bọ́bàtà ọ̀fọ̀ sẹ́nu ọ̀nà yín wọn ni pòkọ̀ ọ̀bànújẹ́ fẹ́ nìkankan náà wá bàbá wa múlé báyìí àní bá wọn múlé tí ka o bàbá wa ni ẹ máa dúró fún wọn ni dúró ìbànújẹ́ fẹ́ nìkankan náà wá o wà láwọn sì ní dé bá wa èmi náà tẹ́ ẹ̀ wá ń wò náà lágbára ọlọ́run ìní dì ìbànújẹ́ mọ yín lọ́wọ́ o ìní dòkú mọ yín lọ́wọ́ o ojú tẹ wá fi ń wò mí náà ojú àwọn ò ní fọ́ ibi gíga tí a lérò lọ́dún yìí ọlọ́run ò mọ̀ mú gbogbo wa lọ àwọn tí wá rí gbogbo àdúrà tí mò ń gbà ẹ̀ náà ẹ mọ̀ jò lọ lásán ẹ dákun ẹ fi nǹkan ọdún ránṣẹ́ tó yẹ yín báwọn ẹsẹ̀. Tilẹ̀ dín ní mi, èmi kìí ṣe fáìtà o, kẹ́nikẹ́ni máa mú mi lọ síbi ìjà. Àwọn èèyàn rádaràda, ṣe rí bó ti rí. Kẹ́nikẹ́ni máa mú mi lọ síbi ìjà o. Ẹ bá mi bí sukura, sukura kí ló kọ sí? Ẹ bá mi bí sukura, sukura kí ló kọ sí? Suku ṣe ká ya sún mi ká. Mo kó rádaràda rẹ lọ, n ò lè fi ṣe sọ́pọ̀pọ̀ra. Ó yá sakusaku, sakusaku, àwòjọ sakusaku. Ẹ lọ fi òun omi ṣe, kí n lọ tọwọ́ bọ̀nà, tọwọ́ bọ̀nà, tọwọ́ bọ̀nà, tọwọ́ bọ̀nà. Ẹ lọ fi òun omi ṣe, kí n lọ tẹsẹ̀ bọ̀nà, ó yá o fàyà fàyà. Kó mọ jó gbogbo wọn, àwọn ọ̀tá fàyà fàyà, kó mọ jó gbogbo. Sukura gan fàyà fàyà. Gbogbo ipa pátá rẹ̀ ṣe oríire o. Ẹ mọ̀ wulẹ̀ sàmì eléyìí sọ̀rọ̀ àmì. Ìtọ́ba sanwó kó sí sẹ́ńtà mi nìkan ni ó soríire nu yín. Látọ̀sẹ̀ tí ń bọ̀ lọ, àmọ̀ ndé gbogbo yín lọ ni. Àǹtí sẹ́rò bí a kó sí sẹ́ńtà àti ẹ̀kọ́ ní anthem. A dẹ̀ ti ṣe kan o. Anthem. Bẹ́ẹ̀ni. Ọ̀dà ẹ̀kọ́ kí n gbọ́. Kush kush Ẹsìn mi rọ̀bọ̀ rebe, ẹni tí kaná àkùnà ọ̀ ẹsìn mi rọ̀bọ̀ rebe, kíni kan ò lè ṣe. Ẹsìn mi rọ̀bọ̀ rebe. Ẹ ti kọrin tán. Sẹ́ni kúrí yín ti burú bá wọn. Àwọn ìyá yín àti bàbá yín ni ó sinmi rọ̀bọ̀ rebe nílé. Ká ti ń ta wá sílé ni. Kọ́pálétífà ṣupálétífù. Kọ́pálétífà ṣupálétífù. Báàdì. Báàdì. Bàádò. Bàádò. Bàdẹ̀s. Bàdẹ̀s. Wos. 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 Wori. Wori. Iskaba. Iskaba. Iskelebete. Iskelebete. Iskoloboto. Iskoloboto. Oye pe papọ. Bàádò bàdẹ̀s. Wos. Wos. Wori. Iskaba. Iskelebete. Iskoloboto. Ẹ sori. Aunty, I like your bata. It's fine. Oh, thank you. It's fine, don't let you. Oh, it's fine. Thank you, thank you. Let it go. But it's fake, oh. It's fake. What's it fake? Are you okay? Aka ni o ba ni mi ta. Ọ̀run. Àti
yi wa lo eyin to kan bayi ni ke awon students wa won wa se mo fi fun a iyun mo fi Joseph ati Mary. Hello babe, lo sele na lo se lo ta jo jo sele jo se Eh, yeah, big deal. You be our relay. Bad rats in a bobby mommy. I saw the bear of Pastor. You shut on bear, show me because my bear. Who shall go to mommy? Jesus Christ! Ah, Father, I'm so good. Oh, God. Uncle, what Jesus? As I said, Jesus, eh, TV, Jesus. Let me know film. Upon Rama. Oh, no, no. But I'm so good. You like it. You trash with your mother. You're for carrying. Nje kan lo wa ba mi to so pe emi ma bi mo pe ma loyun pe oyun emi ni mo ni se emi lo wa doju ko emi ni responsibility lori yen o lo be mi mo ni mi like e mi ba mi so trash wa ah ay gba de ba donation bo mo bi ka donation bo gbe dan yo ya o mo gbe ita fu e ke ra mo donation fun ai mo donation o amo yo ba ni amo mo donation That's it. Oh, 20 naira. Senior boy. Ma. Jaba mu lewa. Okay, what's ba? Ti la fe mo fe lu yin ni. Ah, wallahi lu yin. Lai se pe ti eni ni. Ni bayi, a pe awon ti a fi we pe wa si bi Christmas carol wa. A pe won wa sori high tables. Eni akoko ni Goli Agba, Ayo Aje Wale. Won agbo wa ni. Brother lo je kan wa ma. Se se ke boda nene fe gbe pe. O da. Eni ekeji ni Woli Arole. Ati la sanrun gbon won. Woli Arole lo sanrun gbon. Adana lo aboko. Meleji. Ah. O da. Eni eketa ni Oku Asiri. Asiri Asiri mo ti tu. Asiri Asiri tu. Ki lo se? Ah, ola ona lo pa generator strike. Ah, Asiri pa generator strike. Se won sha ilu sha. Molu. Ah, omo lomo. O da. Eni ekerin ni Hello. Koko ki are ko rire na. So ran ta iPhone 8 to lo fe ra. O ti ba ran iPhone 8. Mo so rire o, ele da mi mo dupe o. So ran ti ore mi ti nu omo Igbo tin ta phone n keja. To won lo mu phone iPhone 8 wa. 120,000 lo si lo mo ta fun mi ma ni ah. iPhone 8 lo ko ku bin ba ile fe ti mo ni fe. Ko buru ju. O si oko mi o so rire. Akara gusi temi nikan. Ori re o kan ke amo ko wa ni gbasile. E gbe nu ra ra da lo. Un ranu. To ba ri pe ora kan fun na ni o mo kiyan ni o mo kiyan. Ijo lo ti ki mi kan. Mo sa tin ni o mu wa. Bo se fun mi ni cover re nu. Ba to sa fun ni cover re ma ni pe kera bora ko fana 1000 bora ko fana pe to lo ma ti bati re o ka ma ra iPhone 8 fun ara ni sori lati bati mo ti ri ogo re to se pin pin to man owo mo ti mo pe asi ere e dani o awon bi to fe ra re la nkara agusi o wu lo fun joba sort fun local government dakun ti won de wele mo pampas re nkekere ni eh o wa ba mi ra case phone ori re buru ni eri je ga buru so boy re buru ma de won gba bude shop afani mo we re se fun ri to ni mo ba ra iPhone 8 elete dudu bi kokorin nawo olowo ko enu re hello Calvin eh o ka re se Calvin ki wa lo ko re Eh, didirin. Ngba won na yo koko nkan fi lato so rare di Calvin. Abara jiju. Alara bi ti coat of many colors. Mo te je n fe bu ara bu o. So ni to je ke mi o pe o laaro e ni pe mo ti bo ori solution se soro aye re. O ni soro. Ah, ara to dabi ti Kampala nkan ke se soro. Ara bi tara opolo yin e se soro. Ko ni jawi. Only go this skin care ini solution se soro aye re. Won lawon products to je ke bo ba ile lo won lasan se lo dabi emebo. Won is no white whitening cream. Won is no white whitening oily. No white facial cream. So this no white tin bo ba fe dabi ebo patapata. Won o need injection ini snow white tin wa fun. Won ni half cast to je ke bo ba fe funfun sugbon to o fe funfun popo ju. Eyin ni half cast tin wa fun. Won ni nopu eraser. Ko tin tin won ni awon products won ati mo sise bi fire ni. Be ni UK ni won wa. O si le pe won sori ago ko si bi tin won dele France de. Calvin, alara jiju Calvin Calvin. Nle o da mi. Seri. Baba ya ni ti awon kan omo bubu won mo so ke mo n so fofo. Be se ki se ki baba pe mo n so fofo. Eti mi o kan le gbon ti o da fun kenu mi omo so ni. Lele na ni mo n koja lo legbe le baba biliki ni mo gbo to wa ti yawo re soro. Be ni baba biliki ndun sa afi bi eni la suga bi mo se gbe ti soju window nu. Ke gbo gbo do mo n to sele leni. Baba biliki ba ni han yi ohun ohun o. Ohun je 1 million naira latodo mi cash raffles. Mo ni ah ah.
1 million wo te do mo la ro pin o ba ni yin mi ka slafus ni awon olorire lotiri tin be ni ta ni sin yi o eyan kan ra 200 naira scratch card mi ka slafus eyan o si send there si number kan pelu 200 naira eyan le je 50,000 100,000 200,000 1 million gan ati be lo o wa ni pe mi na tu wa mi ka sponsors eyan kan ma arrange alphabet eyan mo fi form amount owo bi 1 million be eyan ba wa fe mo si npa won eyan lo si www.mikaslafus.com eyan si le mo tele won na lori kilogram neslafu draw won si de nu fe mba 11 ni life si ni lori kilogram ati lori facebook gbogbo eyan ota ile wa te ti ro pe nle lowo oju ti yin o tori mi nlo ni ti mo nlo play ni to ti pelo to do spark up my life ti sey wa ya o awon se si wa won wa se mo fi fun a iyun mo fi joseph ati mary hello be lo sele na lo se lo ka jo lo sele lo se Yeah, big deal. You be our really. Bad rats in our be mommy. I saw the bill of Pastor. You don't share on bill, show me because my bill. Who should go to mommy? Jesus Christ! Ah, Palma was upon you. Oh, God. Oh, God. Uncle, what is Jesus? I said, Jesus, eh, Jesus. Let him upon Rama. Oh, no, no. What was upon you, me like, and I'll trust you, and my mother. You're for carrying me. Nje kan lo wa ba mi to so pe emi ma bi mo pe ma loyun pe oyun emi ni mo je kan lo ma fun se emi lo wa doju ko emi ni responsibility lori yen o lo be mi mo ni mi like e mi ma ba mi so trash wa ah